ẹ gbọ́ ṣó yẹ kí gómìnà máa dọ̀bálẹ̀ kí ọba. ẹ ṣí àyẹ̀wò kí gbogbo ẹlòmíì náà lè dà sí. àwọn kan wá ń sọ ń bí wípé even gan bàbá Ọbásanjọ́ ti sọrí wípé ó yẹ kí àwọn ọba máa dìde kí àwọn gómìnà lórí ìnáró ni. àwa wá ń sọ pé nínú ìṣẹ̀ṣe wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. àwa rí fídíò tí gómìnà Ademola Adeleke ti lọ sí Ooni of Ife Palace tí wọ́n sì dọ̀bálẹ̀ gbalaja kí ọba. àwa bẹ̀rẹ̀ sí jiyàn sí ọ̀rọ̀ yẹn. àwọn kan wá sọ pé kò yẹ kí gómìnà máa dọ̀bálẹ̀ kí ọba lóòótọ́. àwa wá sọ pé nínú ìṣẹ̀ṣe Yorùbá pé kò sí nǹkan tó burú nù kí ẹnikẹ́ni máa dọ̀bálẹ̀ kí ọba, kódà ààrẹ gan kò burú. àwa jọ ń jiyàn. àwa ní ó dáná ẹ jẹ́ ká bi gbogbo yẹn léèrè pé ẹ gbọ́ ṣé ó yẹ kí gómìnà máa dọ̀bálẹ̀ kí ọba lóòótọ́ àbí kò yẹ. ẹ gbọ́ ṣó yẹ kí gómìnà máa dọ̀bálẹ̀ kí ọba. ẹ ṣí àyẹ̀wò kí gbogbo ẹlòmíì náà lè dà sí. àwọn kan wá ń sọ ń bí wípé even gan bàbá Ọbásanjọ́ ti sọrí wípé ó yẹ kí àwọn ọba máa dìde kí àwọn gómìnà lórí ìnáró ni. àwa wá ń sọ pé nínú ìṣẹ̀ṣe wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. àwa rí fídíò tí gómìnà Ademola Adeleke ti lọ sí Ooni of Ife Palace tí wọ́n sì dọ̀bálẹ̀ gbalaja kí ọba. àwa bẹ̀rẹ̀ sí jiyàn sí ọ̀rọ̀ yẹn. àwọn kan wá sọ pé kò yẹ kí gómìnà máa dọ̀bálẹ̀ kí ọba lóòótọ́. àwa wá sọ pé nínú ìṣẹ̀ṣe Yorùbá pé kò sí nǹkan tó burú nù kí ẹnikẹ́ni máa dọ̀bálẹ̀ kí ọba, kódà ààrẹ gan kò burú. àwa jọ ń jiyàn. àwa ní ó dáná ẹ jẹ́ ká bi gbogbo yẹn léèrè pé ẹ gbọ́ ṣé ó yẹ kí gómìnà máa dọ̀bálẹ̀ kí ọba lóòótọ́ àbí kò yẹ.